النوافل درجاتهم ويمحو
بهن سيئاتهم ومن ذلكم الصوم. وقد سبق أن تكلمنا أما جاء من النصوصين من الكتاب والسنة فيما تعلق بصوم التطوع، وذكرنا أن التطوع في اللغة هو فعل الطاعة. إذا قلنا صوم التطوع فمعناه صوم يصوم الإنسان وليس بواجب عليه، ولكن ما هذا؟ واعلموا أن الله سبحانه وتعالى قد أعلمنا على لسان رسوله صلى الله عليه وسلم من الحديث القدسي، وهذا الحديث حديث أبي هريرة رضي الله تعالى عنه أرضاه: وما تقرب إلي عبدي بشيء أحب إلي مما افترضت عليه. لا يتقرب أحد من هذه الأمة إلى الله سبحانه وتعالى بشيء أحب إلى الله إلا بما افترض الله سبحانه وتعالى عليه. ثم إذا وفقه الرحمن بأداء الفرائض وأخذ يتقرب إليه بالنوافل فإنه يرث ولاية من الله سبحانه وتعالى، لقول الله تعالى في نفس الحديث: ولا يزال عبدي يتقرب إلي بالنوافل حتى أحب الحديث. أمتنا، سبق أن ذكرنا أن صوم التطوع على قسمين: مقيد ومطلق. فالمقيد ما يصومه الإنسان نفلا مطلقا من دون تعيين يوم معين، وأما المعين والمقيد فهو ما يصوم الإنسان بعينه، وهذا انقسم ثلاثة أقسام: قسم يصام في الأسبوع، وقسم يصام في الشهر، وقسم يصام في السنة. فنبدأ إن شاء الله تعالى بما يصام في الأسبوع وبيان أيام الأسبوع مع صيام التطوع مقيدا ومطلقا. أقول نفرم بعض السؤال المسلمين أن ترى لكي كرات غرفان النبي صلى الله عليه وسلم أن ترى مبارات بمنجك في مبوا الله بارك لكم كي النبي و بارك لكم لاري أتي أمر لتن صحابة كإمي أتينا أتوب أمي بلوا ما توقع بلوا النبي صلى الله عليه وسلم نجوا بلا الكيامة أيام ينوسي بوم في أسكونا ملتي ملتي بر الله سبحانه وتعالى جاب وسينا نلتي بروري أن اتقوا الله أجاج بروا الله ni beru nti ojo si wala nfani laye ni ayin ati gbangba alikiyama ambi Allah subhanahu wa ta'ala njo kan osore kojo ko ma lu wa fun nti oyo nu si wa laye nbi ati gbangba alikiyama ko ma lu wa fun nti o fi je wanya laye nbi ati gbangba alikiyama ni ijejo tabi lati je dogun o lati nboro bo nipa awon to ni base pẹ̀lú àwọn àwẹ̀ àṣegbọ́rẹ́ abukata ká ma àwọn àdájọ́ kẹsíkejì nínú ẹ̀sìn wa tó ní bá se pẹ̀lú ìmá fi àwẹ̀ súnmọ́ Allah subhanahu wa ta'ala kẹ́ifàlá wakọ̀ jẹ́ àfisúnan indẹ́lì mami nasa'i rahimahullah rahmatan wasi'a min hadith abi mata al-ba'ili tí ń sọ fún sí ọlọ́run wípé ó sì júwe mi ṣiṣẹ́ tó jẹ́ wípé yóò mú mi tètè dọ̀rí ọlọ́run tí ń sì dọ́mọ àlìjánná ó ń sọ ọlọ́run ní aláìka bí sọ́ọ̀mí fàínàwùlà ìdílàlá dúnni máa wẹ̀ torí àwẹ̀ ọ̀lẹ̀ lẹ́gbẹ́ nínú sẹ́tìyàn fi ń dọ̀rí ọlọ́run. Ìdájọ́ yìí ọwọ́ ti tahattama an na'rifa ma ta'allaqa bi siyami at-tatawwu' min al-ahkam ash-shari'iyya hatta la yaqa'u siyamuna khata'an. Awambo ati mu awon eriwa lori awon awe lodidi sugbon a pada sibo sibita ati gbe wipe ti an ba ti pe nkan ni tatawwu
jamaa gbogbo n tọ́ lọ ń sin lọ́rùn yàn in ló fa náfìlà ń bẹ́ náfìlà náà ni mo fẹ́ wojú rí ọlọ́run irun ọ̀ràn yàn adama àmọ́ náfìlà rẹ̀ hajj a mọ̀ pé dandan onílọ́rùn èmi àtẹ̀yìn nísẹ̀mí tí ogbó méjèèmọ̀ bá ti pé ṣùgbọ́n ẹ̀ka ni àti bí ó sì hajj lẹ́ẹ̀mejì tòótọ́ ó sì wúmúra lẹ́ẹ̀meje gẹ́gbẹ́ sí wọn náà dìtà anásìbìnì malik radiyallahu ta'ala anhu warḍa ó sì ọlọ́run sí wúmúra lẹ́ẹ̀meje ó sì hajj lẹ́ẹ̀kan ọ̀rẹ́ yẹn ọlọ́run tí ẹ̀ ń bọ́ tí wọ́n ń ṣe hajj míì lẹ́yìn ìtàkọ́kọ́ èèyàn ń ṣe náfìlà ni bákan náà zaka ọ̀rẹ́ yẹn ní yíyọ rẹ̀ tí ogun méje mẹ́rin bá ti pé síyàn lọ́rùn kí n fún yàn sọ́dákọ́ fún yàn ní nǹkan náfìlà zaka ni ibi ìwá ni àlọ́sùn àtàrà ti bá ní clear rẹ̀ wípé ẹmu lọ́wọ́ o irí àníbí bá ń sọ fún wa níbi àdíìtọ̀ yẹ pé ọlọ́run ò fi ọ̀rọ̀ rẹ́jú bìrìlù sí ànábì fúnra ọlọ́run ń ló mí ọ̀rọ̀ yìí sí ànábì sọ́lọ́ ọlọ́run àyọ̀ sálámù wípé sọ fún wa pé wà má tàkọ́rọ́bà ìlẹ́yìn àbúdí bí ṣe ń àhábà ìlẹ́yìn mímọ fàrọ́tù alẹ́ kọ́ ìdà ni ọ̀rọ̀ yẹn tí ò ní mú àṣìṣe kọ́ ìdà tó ga ni ìṣe la fi ń ṣẹ́kù ní alùsùnà àwọn eléyìí o wọ́n ń tẹ̀lé kìtàbù wà súnà wọ́n ń tẹ̀lé ọlọ́run wíbáyìí níbi wíbáyìí jùmùlẹ̀ yìí la fi ń ṣẹ́kù síbẹ̀ ó lọ́yọ̀ àwọn tí wọn ò rí bẹ́ẹ̀ mọ́ ó lọ́yọ̀ wọn kúrò kọ́dà kí wọ́n máa ṣe ìdíà ìdíà ò ní kí wọ́n máa pe tí ẹ̀ ṣe tiẹ̀ mọ́ rẹ̀ ẹni nípa àlùsùn àwa náà padà kílẹ̀ à ń gbé lọ wà má tàrọ wà má tàkọ́rọ̀bà ìlẹ̀yà àbùdí kọ́ ìdà ni ẹrú mi kan kò ní máa súnmẹ́mí ọlọ́run ọba rẹ̀ bí ṣe ń pẹ̀lú nǹkan kan nínú ìjọsìn àhábà ìlẹ́yà mi má tàrọ̀ tó alẹ́ tí ń wà nífẹ̀ẹ́ nǹkan nífẹ̀ẹ́ rẹ̀ ju tí mo ṣe lọ́ràn èèyàn fún lọ gbogbo ẹ̀ ń bá fẹ́ dọ̀rẹ́ mi tó fẹ́ kí n nífẹ̀ẹ́ òun in tí mo ṣe lọ́ràn èèyàn ò ní kó dún ní mọ́ ìtumọ̀ ẹ̀ ni wípé kò sí díkìrù tó lè mú mínà àdìkàr ìmọ̀ sí ṣùgbọ́n àná ìmọ̀ sí ṣùgbọ́n àná gbogbo àsìkò ló bá ti tó ìsì wà ní kò mẹ́mà ẹnu mi ò ní gbẹ fún ẹnu mi gbogbo gbà ní ìmọ̀ wí ọwọ́ àtòrí ẹ̀ fìrún lẹ̀ ọlọ́run ló ràn gí oúnjẹ o lè fi yún un sùn mọ́ mi kọ́ wá wù mí ju èrè lọ lásìkò rẹ̀ àsìkò oorun tó jí máa tó lo abẹ́gbẹ́ kan ní tìlà wà kúra ní èyí tí mo sọ̀rọ̀ fún táìmù ńlọ èmi mo sọ̀rọ̀ yàn nǹkan kó lè wù mí mọ́ lọ́dọ̀ rẹ̀ ń táìmù joyún lọ nígbà tí méjèèmọ̀ ẹ̀ bá ti pèsè ọlọ́run ramadan dé ní máa ń kó gbogbo tá àdúgbò káàkiri kọgbà wẹ̀ ní kó gbogbo tá àdúgbò káàkiri àti tí àti ọ̀ràn ní mo yóò ti bá pàṣẹ ọkọ̀ ní mo mọ̀ sùkúù fónà aláìmọ̀kẹ́ yọ ọjọ́ lójú tòótọ́ wọ́n ní kí ló tẹ̀ fi gbà wẹ̀ ó ní àhàhà ẹ̀sọ́ ọlọ́ni náà ọ̀sẹ̀ ṣe kọ́ wà ní yọ́lọ́ ni lónìí mo ti kọ́lé àdúgbò darí lónìí mo ti fọgọ́ta àdúgbò mo ti mọ̀ sùkúù fónà ní mo ti tẹ́tí pọ̀ gbogbo ntẹ wa ń pè mí sí nǹkẹ́ yọ kan ọlọ́ni ni wà máa ta kọ́rọ̀bà ìlẹ́yà àbúdé ibi ṣe in àhábà ìlẹ́yà mi mọ̀ tàrọ́ tó alẹ́ ẹrú mi kò lè fi nǹkan kan súnmẹ́mí ọlọ́run kí n wá nífẹ̀ẹ́ nǹkan nífẹ̀ẹ́ rẹ̀ kó fi wá ju tí mo ṣe lọ́rùn yàn fún lọ kálá ó sì pọ̀ níṣẹ́sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ọlọ́run wí pé kí zákò ọmọ owó wọn yóò máa ṣe sàrà yóò máa wá sọ wípé gbogbo zakatẹ́ ní iyọ̀ igan kò tó 10 million naira lọ́dún iye tí mo ti bù yàn ní ọdún yìí ó ti lé ní 25 million wà má ta kọ́rọ̀bù ìlẹ́yà àbùdí bí ṣe ń àhábà ìlẹ́yà mímọ́ fítọ́rọ́tọ́ rẹ̀ ẹrú mi kò lè fi nkẹ́kẹ́ súnmẹ́mí ọlọ́run kí nǹkan kọ́ wá jọ mí lójú kí n wá nífẹ̀ẹ́ rẹ̀ ju tí mo ṣe rọ̀ràn fún lọ ẹ wọ́gi lé iye tí mo ṣe rọ̀ràn fún yín bẹ́ẹ̀ bá ti ń ṣe nkẹ́kẹ́ mi ò lè rọ́pò rẹ̀ ó ní asálọ̀ àkátó kírun á kan ọ̀sẹ̀ lọ́la mọ́ olóhùn ti ní nǹkan mi tó ń rọ́pò rẹ̀ fúnra ọlọ́run lọ sọ̀rọ̀ kalẹ̀ máa ṣe dáadáa sí bàbá àti ìyá rẹ̀ olóhùn ti ní nǹkan mi tó rọ̀pò rẹ̀ kí ni ó ní ọlọ́run máa pa mí mọ́sálásí wọ́n máa fi tà àti wàá mu lọ ààwẹ̀
kẹ́nì kó tó sọ pọ̀ ń fẹ́ sàṣegbọ́rẹ́ èyí ó sojú lówó gbogbo bí èyàn ti ń siṣẹ́ láyé títí ń gbowó oṣù tí ń gbowó oṣù ń bẹ́ in tí a jọ sàdéhùn ní ọ̀kọ̀kọ́ se ná kó tó fi nǹkan míì kó tó lè wú wọn lórí mẹ́ in tí a jọ sàdéhùn kò sé in tí ó wà wú wọn lórí wádà tí ó wú wọn lórí ó dèbí iṣẹ́ ìlàgò méje wà kú òlàgò mẹ́rin in tó ṣe tó ṣe rè ọ wá ń débi iṣẹ́ yẹn láti aago márùn ún àbọ̀ ọ̀dájí ọwọ́ gbé bólù bólù bọ́kẹ́tì ọ̀dà mí bẹ́ ọ̀dà sọ́ọ̀fù bẹ́ ló wá mú face to well ní fi ń fọ ara géètì ilé iṣẹ́ kò sì wọlé náà ló ṣe on the 1 2 3 ọwá di parí oṣù ọwọ́ pé kò sẹ́ntì ń bọ̀ ara lé ní o ara oko ní o wọ́n kọ́ mọ̀ pé neatness wà pẹ̀lú 1 bíbáyì sọ́bara mú bẹ́ẹ̀ ọlọ́run ti wá sàlẹ̀yé lọ́nà tí wọ́n gbà yí wa àwa ń bọ̀ àwẹ̀ tàtọ́ wù tá wa ń sọ yìí méjì ló pín sí a ní mutlak kìí ṣe pé ọ̀rọ̀ kankan lọ́wọ́ lórí ẹ̀ mo kẹ́ wù mí kí n gba àwẹ̀ mọ̀kàn mọ̀jọ́ kan ẹlẹ́ẹ̀kejì mutlaku ayasuma nafla mutlaka biduni ta'yin yawmin mu'ayyanin láì sọ pé mo fi sọ rí ipọ́ jọjọ kan rọ ó kẹrù náà máa gbá ìfọlọ́hún máa gbá ìfọlọ́hún ọ̀sọ̀ kójọ kàbáyì kókò kàbáyì ó náà nídàjọ́ ẹlẹ́ẹ̀kejì ó ní mọ̀ kọ́ yíyàtì èyí tó jẹ́ wípé wọ́n ti sọ fún àpé láti kò báyìí tẹ́ ẹ bá tún wá ṣègbọ́rẹ́ o àwẹ̀ báyìí sì wà o tó jẹ́ pé ọlọ́run sọ pé rí ọ̀nà òun bẹ ni láti kó wo àwọn ẹ̀rí wá tẹ́lẹ̀ ó wá ku àkáàmù wọn ìsàlàyé wọn èyí ìta wá wísì kejì òun wá pín mẹ́ta máa kù yídà bí àsàbé wà máa kù yídà bí ṣùhúrì wà máa kù yídà bí àsìmínà àwọn apá kan àwẹ̀ kan ń bẹ tọ́jẹ́ wípé wọ́n dè fún anú ẹ̀sìn pé ẹ̀sìn máa gbà wẹ̀ ìjọba yìí ò kéré dandan o ṣùgbọ́n ẹ̀mọ̀ rí ìyọ̀nú ọlọ́run ọba o tọ́jẹ́ tọ́ lọ́sẹ̀ wọ́n ẹ̀sìn máa gbà wẹ̀ fọlọ́run ọba o ẹ̀sìn máa ráhùn rẹ̀ báyìí o tọ́jẹ́ tọ́ lọ́sù tù ú ẹ̀sìn máa gbà wẹ̀ fọlọ́run ọba o tọ́jẹ́ tọ́ lọ́sẹ̀ gbọ́dọ̀ tẹ́sì lójú rí ọlọ́run o tọ́jẹ́ tọ́ lọ́dún 3 èyí tó wá jẹ́ tó ní ọ̀sẹ̀ yìí láwọ̀ àkọ́kọ́ mú jamaa tí a bá ní ọ̀sẹ̀ ọjọ́ méje ní bẹ́ẹ̀ ó sì bẹ̀rẹ̀ ọjọ́ bẹ̀rẹ̀ ká mú lọ ẹ̀dákun ní ọjọ́ èyí ń pè ní sunday yom al-ahad ọjọ́ àkọ́kọ́ nù ń ló jẹ́ kọ́ máa rẹ nàìjíríà àti gbogbo òlú tí máa fi ju àkọ́kọ́ sinmi ebi ìgbẹ̀yìn lèèyàn máa sinmi bẹ́ẹ̀ bá rí mùsùlùmí náà ń kunlé ni o ṣé ẹ̀ ti mọ̀ pé èèyàn ṣiṣẹ́ sunday gbígbọ́ bá ti ẹ̀ẹ̀nì kan ti ń ṣiṣẹ́ ọ̀dọ̀ wọn mọ̀ wà sunday kí n tiẹ̀ tí wọ́n bá sì ní ọ̀wá gbowó ní sunday yóò kù nílé o sunday ọjọ́ bọ́ ni ọjọ́ field ọjọ́ ìsinmi nìyẹn ọbẹ̀rẹ̀ sunday ahad ọlọ́ forí sọ sabd àwọn ọjọ́ yìí ìjà aláwọn ọjọ́ tó jẹ́ pé ọlọ́run ló yọ̀ǹdẹ̀ látẹnu ànábì wípé ẹ̀sìn fi gbà fún mi but kìí sọ̀rọ̀ ìyàwó bọ̀tẹ́ ìrojú rẹ̀ mi naam ọjọ́ wo àkọ́kọ́ rẹ̀ òun náà ni ìyàwó múlẹ̀ ìfìnnáyìn ọjọ́ mande wọ́n lẹ́yìn àfọ́ àtẹ bá wí bẹ́ẹ̀ ẹ ti lọ́rọ́ ẹ̀sìn ẹ̀rí gbọ́dọ̀ wà ń bẹ̀ torí wípé àwọn àfọ́ àkọ́kọ́ ọlọ́run fẹ́ sìnrà kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀ fún wa àwọn ni torí àsọtẹ́lẹ̀ tó ti wà nínú hadith imam muslim gbà wá min hadith abi qatadah al-ansari o ṣe ọlọ́run sallallahu alaihi wasallam su'ila an sawmi yawm al-ithnin fa qala dhaka yawmun wulidtu fihi wa yawmun unzila alayya fihi lafzi imam muslim ni ṣé mọ̀ péjọ monday ọjọ́ tí a bí mi nù kódà ọjọ́ tó lọ ń gbé mi dìde ló jíṣẹ́ ó nìyẹn àwọn ẹjọ́ náà ọ̀dà àpọ̀ láti fi súnmọ́ lọ fine ari ti monday
sawari mi ninu ojo to je wi pe sari u tun yonda ka tun ma gba were lati fi sunu awon fa la tori won ni jo o won ni yomul khamis ojo thursday ibu e ti reri eleyan won na reri re ninu hadith ti imam ahmad gbawa والإمام مسلم من حديث أبي هريرة رضي الله عنه أنسي الله أني تعرض الأعمال رواية مين كل 52 رواية مين تعرض الأعمال يوم الاثنين والخميس بوبو ماندي أتي توزي إني أما قوسيين لو دولون وما واتو قالي لقد جمع لك بجا إن توسيلاتي ماندي دي توزي تاديري لاتي توزي وطوكوين توسيلات توزي تدي mande mi re o won mo wa fi olon won mo fi han awon sey won ma jo ni ti an ba ti ko lo won ma jo yamhu allah ma yasha wa yuthbit wa indahu umul kitab won ma jo won ma jo gbogbo awon ta n se ti o ni ba se pelu to ni ba se pelu lada tabiya won se ku ti an ba jo tan o fele iwoju re wa e ko le fun o fele ise wa e ko si lorun won wa jo won wa pa won kan re awon won pa re awon ti pe koni ba se pelu lada koni ba se pelu ya wa alaikum salaam na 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 ina wajima na na gbogbo nam nam ina wajima won koni lada ko won ha be danu eh gboboro toilet mo wa kini o rorun gbogbo ti se na gbogbo oyan koni ba se pelu lada koni ba se pelu won ba ha danu tin ba wa ko gbo se rolo ba tan annabi ni fawhibu an yurad amali wa ana sa'imun to lo ma tu wa nbere pe en te ko se re wayi tin wu mi kini tun se lo o tun gba we lo fun olohun ba ni o tun wu mi kin tun fi daada kin tun fi pade n to lo won bere nipa mi lojo aba tun re ri monday atun re ri thursday oro wa nbo من حديث أم المؤمنين عائشة رضي الله تعالى عنها أرضاه والحديث مخرج في السنن أني كان رسول الله صلى الله عليه وسلم يتحرى يوم الاثنين والخميس يتحرى صوم الاثنين والخميس أفن يتحرى صوم الاثنين والخميس النبي تقول إما لهم بلا رأيو إما صدق من دي أتتوزي لا تفيق بابي فلون نقول لكم أبا سيما سينو فاتبا من دي يتبا توزي tatuba mande tatuba tozi tatuba mande tatuba tozi bon se olon se ma sinu hada min hadithi ummi almu'minin aisha radhiyallahu ta'ala anha wa ardaha ile wan hadithi ya aisha olon jo jari masa bani salikun ike fun wan jamaa odidi ose kan ode won wa ni latodo olon wa pelu n to fi ran nabi si wa e gba we fe mi olon in pe n dande o lati fi woju re mi wallahi ko jujo meji ne kan lo monday ati kini o ati thursday ojo marun to wa ku yom thulatha tuesday wal arbaa wednesday wal jumaa jumaa was sabt sabt wal ahad marun to ku ki wa ni jado ti won jamaa ka to so la yusannu صيام يوم من ايام الاسبوع الا صيام يوم الاثنين والخميس monday ati thursday pe ah yo awe o langba lo ah monday ni ah awe langba lo thursday ni ah kilo ba te fi ngba ah olohun pe ndada o sugbo olohun ni kana bi oji oye wa wi pe ojo yi ojo to nitumo lodo won olohun oba ni eyin o sun ma ri anu kanu iyonu kun lati olohun subhanahu wa ta'ala monday ati kini o ati thursday ni pe olohun yan awe fun wa nu ose kan ninu gbogbo ojo aye ose o ose o o niyan je mo n to de ka ma tusu de sale koko ati ran ha o won ma so fun musulmi wipe elemi yan awe fun musulmi alagbawi oni ogba awe fun olohun alagbawi ta ni nja alagbawi anabi ni olohun si ti mu odo sallallahu alaihi wasallam
ta lo lu omo anabi ni olodun si mu odo leyin re fake ni to tukun lori le ta kini kan kini kan ko e je kawo eyan mesin olodun o alo ose kan dese mo wa fe gbawe fọlọ ninu awon ojo tin bembe mo si fe su awe mọlọ pipe ah esin ni mo fi se wo pe ndede o sugbe si mo fi se ninu ose ninu se mi eyan laye Monday ati kini o ati Thursday ni awa ku awa buka atasi ojo kan to tun pataki ka tun mujima ma hukumu siyami yawm al jumu'ah kin dajo bi gba awe yawm al jumu'ah yawm al jumu'ah ale gba awe njo na a si le gba awe iru awon abi idan wale le awon afa ni ba se dan nanu oda ko buru e salaye ale gba awe re e salaye kini o a le gba awe re kini ale gba awe re woni in to konu na ni an yusamu qabulahu yawman aw ba'dahu yawman teyan ba ti gba ojo kan saaju ojo jima ko saburun bi ko gba jima o gba we Thursday lana o tu gba jima loni ko saburun be abi o gba jima kan ti o ba le gba ojo kan saaju re ko to gba ojo kan leyin re o gba jima tan loni ko si gba Thursday lana ko ya ri pe ohun ogba Saturday lola eleyun ni o si khilaf ko si kini o ko si iya panu kankan be won ni sugun e so pe oro esin o ma ni kini o yo ma leri ki leri lori eleyun na awon ma ni esin won ni eri awon na ni ma jamna hadith Ibn Abbas radiyallahu ta'ala arda fi qissati ida ummati almu'minin ko kanu ayawa yawa jwairiya won gba we fun annabi sallallahu alaihi wasallam wọ́n gbà wẹ̀ fọ́lọ́n ánṣà sílámù wá olétọ́ wọn níjọ jùmọ̀á anábì ní ara ilé mi ní ẹ̀yìn asúmùtìlì yẹ̀wò sọ ọgbà wẹ́ ní jímà ní ó ní ìjàngbà mọ́gbà wẹ́ jímà mọ́gbà wẹ́ ọ̀dà asúmùtì amsi sọ ọgbà wẹ́ lánàá tọ́ọ̀zì tẹ́lẹ̀ yà ní là ní gbà wẹ́ sọ ọgbà wẹ́ ní àná tọ́ọ̀zì tẹ́lẹ̀ la ingba wo fine atesu mi na godan so o si ni laniyan pe o gba wo lola to je ojo keji jima kini so gba we ni ana Thursday kini ngba to lo gba ani ni so gba lola ki lola sabt ni ni laniyan ti gba lola na o mi kan mu jima le si gba we lo ana bi ni afiri lori wa nkan je o kilofa to ji ori be ambo jumua ti ba fe gba lawe in gba Thursday in gba jumua yawmun qablahu yawmun qablaha to pe nda ko yawmul juma juma mo da ko yawmun qablaha a gba ojo kan saaju re ao yawmun ba'daha tabi ka gbojo kan leyin re jama mo fe bi wana esin ni olon ni kan bi o ma salaye fun abayi se boju ri olon la wa mo fe ko ma mi o pass mo fẹ kúrò lé mi ní ọdún yìí ìfẹ́ kí wà lọ́ọ̀ bá mi mo fẹ́ bá jí ọdún yìí ìfẹ́ sáàrẹ̀ mo fẹ́ kọ́rọ̀ màmá mi ọmọ dàrú ọ̀rọ̀ bá mi ọmọ dàrú ṣé bí náà la fi ń lọ rẹ̀ gba àwẹ̀ burúkú tí ń yàn fún wa èyí tó lọ́wọ́ aṣọ́kalẹ̀ tó rọrùn yìí kí ló dé ta fi lẹ̀ bá a ṣe wí dáhùn yìí bá wọn fẹ́ àfà ọ́nì àyìn ṣé ẹlẹ́ẹ̀tì ṣe parí sí tu yóò lọ parí sí tu dà a ma wá lùwà fún yín ká fi máa rú ran àwẹ̀ tí yóò bá kádàrá yín mu àà gbogbo wa ní ọ̀tí jọ papọ̀ yìí ní tó bọ̀rọ̀ wa múlẹ̀ ní ọ̀tí sọ fà yìí famada abada alhaqi illa abdullah ẹgbẹ́ tó lọ sọ ọlọ́ni ẹ̀ ń bá ti lẹ́yìn òdodo kí ló tún kù béèyàn bá ti dáná bòójì ọ̀rọ̀ ẹ̀dínú ọ̀rùn àwọn tí ń wá gbẹ́dẹ̀dọ̀ ní bukata ti ń wá kí nigbati an wa won won ku won fun bukata ba bi ya nbe pray bade lo ba di ki won ma yin musin tola tan bi ba wi kana kana so bora na lo ji ori be kini ya binu yo ji ori be olodun si ti pari oro lori oro re olodun o gbogbo bi ta gba tapa si o mo gbadua wa nbe o ibi to ti onu se anu ti mo gbadua ti akoro wo mo boju e lonijo o
elomi ale re ale ale iya ti yan lale iloran maka ara ya awon sa sambia ya gugu nkan ke problem wona ale zinodao eh kanu ti lu ajire mo si lowo nbe alaja ni ran mi eh metam bi ajo lo ni eh meji la ajo lo so lo nti agba naam en to yi o ma sun ko pe ah won si lohun o de maka o wa jona binu olohun ilan gba bofe en to npo ni lan kale lo en kini kan o mada lawo en kan e kun giro e ko ma sun olohun sase nkan lo ba ku ele o kun jon bi o je wo yo ku sugbon jo ti o ku won ni wo sori ibu nbe seyin o wa je ti en ma rerin si ya mo si wa so lan kale o wa pa ni ah to di baje o to ye ko ke ga ti gbo ma wa pe ah e ma fara kan ba yo ti ti baje en to to ah lo buku ni o ah wo le gidi ni o ni na to wa pe ken ni e ma wa ni e lo bere ni nke o tori olohun le ro ti ma ba wo yan ni e so lu mi ibadan ni na ni o nkan ti se wa o imamu won ka baba won we losan agbalagba won we losan gan ni o oro isada wa lale na kan ba lo so ni landlord meeting ngba basade ko wa di kitchenman o soro won sa nti sira won in so pelu mi ibadan ni o won sa nti sira won sugbon ni dako adugbo won nti sira won eh oro se ati pa meeting ti pa meeting e pari o oro ti won ni won fe dale gba cha ni faiz ye so aja yo aje ni o mo nti sira e soro ni ya kan gba ah ku mi te ba so o tori awo wa ladugbo won ni ah mama boya ka ni o ba ni so won sa nti sira won ti sira won ọpọ ẹlẹ nkan ni ẹ ṣe rí ti ń ṣẹlẹ ẹ bẹnu owó tí ẹ fi gbogbo ẹnu gbàtán náà ká sọ ẹ bàbá ìmáàmù ni wọn rí yàn tí ń wẹ ní lọ́sàn-án gan lẹ́yìn àyílà ní òò ní gbangba tá yóò ti rí yàn nǹkan kan. wọ́n wọ́n ta lẹ̀ ń bá sọ̀rọ̀ dáadáa òsì mọ̀ wọ́n nítorí ayé yìí kágbàlagbà rú mi ó tó bóde kí n máa wẹ̀ ń táìmù kí n tí mò ń ṣe dá lójú ni. bọ́ọ̀lù ti wá bá wínú o nígbà tí èèpọ̀ sẹ̀ ọ̀fẹ́ mọ́kù èèyàn tá a lè kà márùn nínú ọ̀tí ẹ̀ ń bẹ́ ń jókòó tí ò ti lọ́ọ́ máa ṣe padà dọ́ọ̀ bàbá ó kálukú padà lé ní wọ́n rò pé àgbàlagbà láti máa wẹ̀ o kọ̀ǹfàmù ń bẹ́ ń bí ẹ wo bí táyà tó gbọ́yé sí ọba títú ti polówó ọjà ẹlòmíì tó mọ̀rọ̀ rẹ̀ wá pé àgbàlagbà láì sàn bá ń tẹ́ lágo méjì ọ̀sán bí ẹn ṣe ń bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ rí i n ta fi rí yọnu ọlọ́run rí jẹ̀mọ́ àdúgbòdò ọlọ́run subhanahu wa ta'ala i ti ń fi yọnu sí wa kọjọ kọmọdé àmà kọsàmù yọnu sí àǹtò ọ̀pọ̀lọpọ̀ monday and thursday nígbà tọ́lọ̀ ń balẹ̀ ṣe rí àwọn orin kan bẹ tọ́lọ̀ ń ṣe fún wa tí ń sọmi àti ń bẹ sábà pé ata sí agẹrẹ ìdí tí ò fi jẹ́ àmà ó fi sàánú wa ni o tọ́ bá jẹ́ àmà àmà àwọn aburú tí ń gbé wa kọjá ńbẹ̀ ni kò sẹ́ni tójú tí ò ní múnú wa á nílé tọrọ dáadáa mọ́ nígbà tó ń tó tún wá sí lọ́sẹ̀ kí n mú ó sì ní lọ́dọ̀ kí n mú tó fẹ́ pínpín tó ṣe náà ni ẹ̀yìn ẹ̀wọ̀ ń tọrọ dáadáa kankan ṣé ń tọ́ yọ mí tó sì fi hàn mí ká tún lè tọrọ nú àgbà lórí rẹ̀ ní òde àmà àmà àwọn aburú tí ń gbé wa kọjá ńbẹ̀ sábà pé àtàṣe àgẹ̀rẹ̀ jẹ̀mọ́ ó ṣe wá jẹ́ pé ibi èṣù fẹ́ gbà wọlé ni wípé ayé ìkọjá báwọn ẹbẹ ń tó ní bóun ó ṣe rà lọ ó sì lóun ní ìdí ádámù ẹbẹ ń lójé kìtì ẹ ò símpù báwọn àfi kí wọn wá wàhálà fún jimá lọgbàwẹ jimá lọgbàwẹ ìwọ ló sì kẹ́hìndé jimá ìwọ ló sì gbọdọ̀ kọ̀ kókó kí àtúntò máa wẹ̀ tìyẹn ní ọgbà jimá nìyí ìwọ lọ kẹ́hìndé jimá ọ gbọdọ lẹnu géètì ni o bí wọn bá fẹ́ sádàmà lọ́jọ́ irun ni o ọ gbọdọ wọrun yẹn kẹlòmí ò tún wọrun kìnnì kan ní announcement kan o ọ gbọdọ fetí ẹ gbọ wò lọ jáde kó n bẹ kan yìí gbogbo nǹkan ni èṣù dá sí ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ń kan tiẹ̀ ẹ máa rí pé ìnira ni wọ́n máa wà mẹ́ tẹ́ ẹ bá ti wá gbàwẹ̀ tẹ́ ẹ ti gbàwẹ̀ ẹ gbọdọ wọ shirt and trouser o agbada lẹ wọ singlet ni ó sì dẹ wà nsàlẹ̀ àti ṣòkòtò agbada yẹn ó sì ẹ gbọdọ jẹ agbada tó ti gbó ju ẹ bá gba awẹ nkìnní ẹ ti mọ matrices ni ẹ kọ ìdànù kọ ìdà ibẹ̀ làṣírí ń gbà tú tí wàhálà fi dé
awambo yawul juma mo fe gbawe ngba kan saaju tabi kan leyin re tori hadith ya wayi kan nabi so wi pe se gbawe lana iya olu gbawe so gba lola obirin mi oni lana yan pe gbawe lola o anabi ni afkiri awambo yawul juma yi teyan o ba gbajo kan saaju re ti o wa gbajo kan leyin re to ba wa gba nko se mo wi pe egba ko si lado shariu sugbon mi mo fe egba to ba fe egba in to eri onu wa ri pe oda gbajo kan saaju re tabi gbajo kan leyin teyan ba ma mo gba nko kini hukumu re e wa ma wi mo olon hukumu re na ni wi pe ke se haram ki to to wi ifradu yawmil jumaa bisawmi laysa biharamin kaysa haram lakinna wala qala lil ilmi ortan wa gbagba fa so ni pe makru o ma se no se lo daju ki lo wa fa sirru kan wa nbe nbe yen kini nkan to pa ma be nitori pe odun meta la ni odun la ni o meta meji nbe e kan ni a ma waye lodun ẹyọ kan bẹ wa ń wáyé lọ́sọ̀ọ̀sẹ̀ sàmúrù sọ̀rọ̀ sàrámù yọ́mọ̀ ìjùmọ̀ ìdán anábì péjọ jimá lọ́dún fún wa ṣùgbọ́n mí pé òun jí ọdún àyè sí ìfijì ọdún gbáwẹ̀ mọ́ gbáwẹ̀ ń jọ yìí ṣùgbọ́n wẹ́ ọba gbà ìwọ lọmọ nítorí o ṣùgbọ́n ọmọ nítorí o ọmọ nítorí o àwọn méjèèjì ti máa ń wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan lọ́dún ẹnìkan yín ọ̀gbọ́dọ̀ dẹ̀ wò ẹ bá dẹ̀ ti jimá wò wọ́n wá dẹwọ́ ń bi tiẹ̀ sábà wípé ọ̀sọ̀ọ̀sẹ̀ ló ń wá wọ́n wá fún wọn le níbi méjì òkú sábà pé ẹ̀ẹ̀kan náà wọ́n ṣẹlẹ̀ lọ́dún ẹ tún wá wo èèmọ̀ ọlọ́run ti ń bẹ́ ń bi mọ́gbàwẹ̀ ń jọ ọdún ṣé ẹ rí pé ẹ̀sìn ọlọ́run kèé ṣe béèyàn bá ṣe fìyà jẹrẹ ẹ̀ tó ni ó ṣe rí kí ọlọ́run nǹkan o nǹkan ni kọ́ìdà mọ́gbàwẹ̀ fún mi ń jọ ọdún ọlọ́run lọ́sọ bá wọn bọ́ ọ bá gbà ní ìgbà ní tòbínú sí ọ o sọ parẹ́ ẹni mo ní ìfẹ́ onírìnira mo ní ìfẹ́ kára eléyìí bí ẹyọ mi bá ti ojú òní ọjọ́ òwe jẹ́ wẹ̀mú ni bọ́ ọ bá gbàwẹ̀ ó lè bọ́ ọ̀kara ọ̀kan náà ìyájọ́ ń sọ̀rọ̀ ní àná ó ní ọlọ́run rí ohun kò sí àwẹ̀ tí ó dé báyìí ọ̀nà tó máa ń gbà jẹ sàárì ohun ọjẹ́ jẹ́ débi pé títí sísì pàwẹ̀ bá fẹ́ máa bò ń fẹ́ bẹ̀rẹ̀ ohun ó dìdí kùdìdẹ pé ó sì dẹ̀yìn àyílá kọsẹ̀rẹ̀ sóhùn rí pé wọ́n wà gbáwẹ̀ yọ máa gbó lagun mẹ́wàá ọ̀rọ̀ mọ́kànlá méjìlá ó dẹ̀yìn bíi 3 ó ní ìdí kùdìdí kìí ṣe gbọ́bọ́yá ìdí mọ̀lọ́mọ́ tó rí owó kálukú lọ́wọ́ mọ́lọ́ ṣe dáhùn èèyàn nú ọtọ́ ló ń yọ̀ǹda fúnpẹ́ kọjá sàárì wọ́n ń wọn àwẹ̀ fún òyìn ọtí gbà àwẹjọ́ méje jẹ̀mọ́ ń gbò lè yàn ní rírì kúrì kò péjọ́ méje gan akọ ebi ìsọpábo rẹ o akọ ebi pààyàn rísà akọ ebi gidi ibẹ̀ náà ni ó ti máa gbóhùn kòhùn yọ máa gbọ́ nǹkan nu afẹ́fẹ́ èso ọmọ sọ̀rọ̀ sí létí wà lóde béèyàn bá ti ń ta sí àgẹ̀rẹ̀ àwọn bàbá wa wọn nílò àká ìpè pọ̀ wọn lẹ ń bẹ etí wáwàkúwà kọ́ ìdà ni yóò rí ìkúrì bọ́ ọ̀ bá ti gbàwẹ̀ bọ́lọ́run ṣe níkọ́ àgbáyé ìwàkúwà léèyàn wá kí ló kù tí ọmọ ṣẹlẹ̀ ìrìkúrì ni ọmọ ṣẹlẹ̀ ẹ ń bá wa gbajúmọ̀ à ní sọpẹ́ lẹ́sẹ̀ ni ṣùgbọ́n má sì bẹ́ẹ̀ àfijọ́ kan ṣáájú rẹ̀ àbíjọ́ kan lẹ́yìn rẹ̀ òun clear àwa ń bọ̀ kí wá ní ìdájọ́ àwọ̀ ẹjọ́ sátidé àti yanjú ti jimá okù sábtì ẹ mọ́ gbàgbé pé a fi tuesday lẹ́ o àti wednesday àti yanjú thursday àti yanjú monday àti yanjú jumá ọwọ́ akù sábtì àti ahad àti ẹjẹ máa ń sọ ní ti àjọgbọ́yé táwọn èèyàn mà jùmbí okù ìdájọ́ ti saturday sátidé síyámi yaomi sábtì kéèyàn máa gbà wọ́njọ́ saturday àwọn mímà wọn pín méjì lórí ẹ àwọn àpín àkọ́kọ́ lọ́wọ́ bẹ̀rẹ̀ o ní pé èèyàn gbọ́dọ̀ dánwò èèwọ̀ ni wọ́n ní gbóná èèwọ̀ yìí ìtumọ̀ àti pé nígbà bá gbé èèyàn ọmọ sí ẹlọ́mọ náà tí ẹ bá gbàmọ̀ sátọ̀dẹ̀ èèwọ̀ ni wọ́n ní pé láti pèlè èèwọ̀ wọ́n lé èèwọ̀ ni o wọ́n láwọn lẹ́rìí lọ́wọ́ wọ́n lẹ́rìí àwọn ènìyàn jẹ́ àfi sunan dam timothy wagairi min hadithi asoma bintu yusur soma bintu yusur onírìnsàlásálàm
oni la tasumu yawm as-sabt jama mo fe ki ajo ka ma tele mi lo nibi idaju eleyi ka wa ri awon nkan kankan mu jade nbe teyi mo pe oro esin wa ogba elege o se reyin te ngbo e free genti so lo o inte gbo ile fe fi sesin eni tin so yi intin so yi lo so polo atanabi so awon afa gbogbo gbanyan ma suku sodo olohun to ba tin bowo gbeyin aye won won ma pe allahumma ij'alni mimman tamutu ma a'udhu nubuhu yawma mata olohun sanu mi ijo mba ti jade laye bayi dese mi o ba nku afa ko won ma so ma duare ti ba so olohun fa eyan olohun jo ijo ba ti pa mi bayi dese mi o ku pelu mi jo ma jese mi o ma se mi le mi gba mba lo tan ki ntuma re se mo pe ntayin gbo ile yin pe lesin afa wa lo so nkan mi ti esesin olohun awon eyan si ti gba won fi nsesin lo la afa ba ku ayan tun se olohun re isi n bi olohun oba nnu won si ma ko si lorun ohun ku niyan ese re oba ku olohun jo si ajeje ij'alna mimman tamutu ma'ahu dhunubuhu yawma mat je aje pe jo ta ba sima jese e wo ba wa ku ẹ dákun ń bolè yẹn ti fẹ́ yẹn yọba ń ọjọ́ ayé màá ń lọ oore kò kírun mọ́ o kò gba àwẹ̀ mọ́ o kò kò tìlẹ̀ wà kúrò ní mọ́ o ẹsẹ̀ wá ń wà kò sí tí wọ́n parẹ́ yọ́mù sábt apákà wà fáwọn ní èèwọ̀ ní kí ọba àwẹ̀njọ èèwọ̀ wọ́n ní kí ló dé tẹ́ ẹ fi pèlè èèwọ̀ wọ́n ní ẹsẹ̀ wọ́n náà lẹ́rìí lọ wọ́n ní kílẹ̀ rí wọ́n lẹ́rí àwọn ní àdífù sọ̀mà bíntù yusuf kí ni ń tọ́sọ ó ní sàṣà ń sọ pé látàsúmú yọ́mù sábt ẹnì kẹ́nínú yín ẹ gbọ́dọ̀ bá wẹ́ jọ sátidé o ọ̀sẹ̀ káwọn mẹ́gbọ́n sátidé ilà fi mafturidu aleikum àyàfi kọ́ ya jẹ́ ń tọ́lọ̀ ń bá sọ pé ọ̀ràn yà ni fún yín sí ẹ̀ mọ̀ pé tí ẹ bá ní ẹ mẹ́gbọ́n wẹ́ sátidé o èèwọ̀ ni kí ẹ bá wọn jọ sátidé o tí ẹ bá ti pè ní èèwọ̀ sí ẹ mọ̀ pé mushkila ó de pẹ̀lú kíní o ramadan so so mi pe gbogbo sábtì tó bá gbọdọ ramadan sáwà píìkì ẹ kú ò wọn ni no ilà fi mafturidu aleikum ayafi ntọ́lọ̀ ń bá pè lọ́rọ̀ yẹn fún yín wọn ẹ pé ramadan àní pẹ́lẹ́mù pẹ̀lú ẹ báwọn fẹ́yìdà làm yẹjìd ahadukum ọ̀rọ̀ ti parí lákọ̀ọ́kọ́ o ó tún wọ́n ni fẹ́yìdà làm yẹjìd ahadukum máa yá kúlù tó bá wá jẹ́ pé ẹ wà nílé yín tòótọ́ ẹ wà ní rọwọ́rọsẹ̀ èmi àdébí sí ni ẹ mẹ́gbàwọ̀ ẹjọ́ sátidé ẹ wà ní nǹkan lé kó sọgbọ́n tẹ́ ẹ dà àfi kẹ́ ẹ jí sáyé láì nìrí nǹkan kẹjẹ tẹ́ ẹ wà á wò pé kọjọ́ ìyọ̀ mọ́ ń lọ ọ̀yà ajé yìí máa wẹ̀ àdébí ni tọ́pọ́ tó wá dà bẹ́ẹ̀ fún yín tẹ́nì kankan yóò ní tí ó jẹ́ nlé táì ní tí ó jẹ́ nlé ọ̀wọ́ asọ́dẹ tí ó gbàwọ̀ ẹjọ́ kejì jimá tí ó mọ̀ jẹ́ sátidé ohun ilà lè ha à ìnàbí àfi èèpo ẹ̀yìn inabu kamulọ grape orísìí méjì ni a ní green a sì ní wine color a ní wine àti green grape tí a ń tóonú kéwọn òní à ń pè ní inabu tí wọn bá wá sátọ gbẹ àti wine ẹ ní o àti green rẹ ní o òun lábá ń pè ní zebibu àlè inabu ìdájá fà fáwọn zebibu oníjẹ́kí ni oní zebibu àwa ń bọ̀ láìláì lọ́lọ́ oníṣòro wa ni tí ọba sì ń tẹ́ ẹ̀jẹ̀ ńlẹ̀ ju kí ni lọ ju èèpo ẹ̀yìn inabu grepu oníkanáku ẹ̀sùn ẹnu kọjá yín ní kí ni ààwẹ̀ kẹ́ẹ̀fì mọ̀ pa sátidé tó jẹ́ ni o ìhìn tí ẹ̀kún lè gbà wẹ̀ lónìí ẹ bá mọ̀ ní nǹkan mi ìjẹ́ mọ́ wa a ń dàṣájárọ̀ tí àbígi èèpo ogi kan ní bẹ́lẹ́tẹ̀ ni ẹ ti èèpo ogi ń jẹ kódà kò jẹ́ ọ̀sẹ̀ pòtù lẹ́fí ń náà máa tó ti gbẹ kanú lé ẹ̀fẹ̀ yí ti èèpo ẹ̀yìn ẹ̀jẹ̀ mú mi lé kẹ́ẹ̀fì jẹ́ni tí ó gbà wẹ sátidé hadithi ló ti tọ́ ó ní ìtìrọ́bù ná sọ̀hí àwọn àgbààfà àwọn tí wọ́n jẹ́ pé ti fún tẹ̀dú hadithi wọ́n mọ̀ ń parẹ́ ìtìrọ́bù ní ìkọlù rẹ ni
sábà gbólóhùn tí ń wá látọ̀dọ̀ rọ́wí bí ẹsẹ̀ ń gbà wá torí abdullahi náà tún gbà wá lọ́rọ̀ sísà rẹ̀ gbólóhùn yàtọ̀ láti ibìkan ṣùgbọ́n ìpìrọ́bì tó ń ti bẹ́ẹ̀ àdífì yẹn àwọn tí wọ́n lọ fẹsẹ̀ mọ́lẹ́ lọ́dọ̀ àwọn adájọ́ bá hàn àwọn apá kejì àfà gẹ́bí ìmọ̀mù malik lápẹ̀rẹ́ nísìn ankara adal hadith ni ajil adal itrob ìmọ̀mù malik ò ti ẹ̀gbà dífì pé itrob ń bẹnu rẹ̀ àwọn tí wọ́n gbà wípé àdífì à lè lò àwọn ní à ní problem lórí àwọ̀ ẹ̀ sátidé o jẹ́mọ́ ẹ̀já ọkọ̀ mọ̀sọ́wọ́ àwọn àfẹ́ẹ̀nu wọn òkò lórí àdífù ẹ̀mẹ́gbàwọ̀ ẹjọ́ sátidé ẹlẹ́ẹ̀kejì onípa tí wọ́n ní bó ṣe rínú àwọn léèwọ̀ ní ká gbàwẹ̀rẹ̀ ẹ̀yìn náà èmi àti nàìjíríà wo máa ń àdífì káwo kí ni o ìtumọ̀ àdífì ìtumọ̀ tá a bá ń bẹ̀ òun náà ni pé tó bá wá fẹ́ di kàrangìdá bí ìgbà tí ẹgbẹ́ ẹyin tánú bí n bá wọn sọ́jọ́ náà lọ ní tó yé wọn ni ó fi pé tá a bá fẹ́ dojú ẹ̀ kọ̀rọ̀ wá ń bì tó bá fẹ́ di kàrangìdá lọ kitchen wá mú ìgò epo pupa tẹ́ ẹ fi ń dáná wá dorí ẹ̀ kodò róòmù lẹ́yìn ìgbà tí fájìrì bá yọ ṣe pé ìtumọ̀ rẹ̀ nu àwambo ọ̀rọ̀ kejì ni pé hadith kò fẹsẹ̀ múlẹ̀ tí wọ́n ní ọ̀fẹsẹ̀ múlẹ̀ wọ́n ní ìmá gba àwọ̀ ẹjọ́ sátidé kò sí láìfi kankan ń bẹ̀ o ìmá gba kí ni o sátọ̀dé kò sí láìfi kankan ń bẹ̀ káwa dúró díẹ̀ ibi ìlà ti dúró sábà wípé khamsatu halat la afan khamsu halat òun ni ìdájú àwẹ̀ sátidé ní ìwàsí márùn ní ń bẹ fún àwẹ̀ sátọ̀dé ayé àti sọ kankan má kò sí báyìí hútùbà ti pé báyìí insha allah rahman gẹ́gẹ́ bí ìjọ fẹ́nu kó wa ṣùgbọ́n insha allah rahman tọ́lọ̀ ń tọ́lẹ̀ ní kọ́mọ̀tì ìgbàkọ́jọ́ tọ́ba di sábtì ti ń bọ̀ a wà sọ́jàdọ̀ ìkọ̀ọ̀kan tí ìjọ sátidé bá rí báyìí ìdájú ẹ̀rẹ̀ 1 tó bá bọ́ báyìí ìdájọ́ èrè 2 tó bá rí báyìí ìdájọ́ èrè 3 tó rí báyìí ìdájọ́ èrè 4 kò ju márùn yẹn náà lọ báwọn mẹ́sì ṣàlàyé ìgbà ńlá tó wá padà síbi àdífì àti irú fìtì náà wo ìlànà èèyàn ti fi àdífì ìdálẹ̀ rí kó tó pọ́lọ́mù bá ṣe kí ni ọba nípa rẹ̀ kí sì ni máa ń fà á tí nǹkan ẹ̀fì máa ń rí bẹ́ẹ̀ bákan náà kí ni n ta gbọ̀yẹ́ mi ọ̀rọ̀ nípa sàm tó sọ wípé albarakatu máa àkàbírìkun àwọn àjọ ìrẹ̀ papọ̀ tẹ́ ẹ bá ń wọ́ àlùbáríkà ọlọ́run tó pure orí ọlọ́run tó pure ọ̀dọ̀ àwọn àgbàánú yín ni ẹ wá sí ọdún ẹ̀wò ọ̀dọ̀ àwọn àgbàlagbàánú yín oníkẹ́ ẹ wá sí a tún máa dífì ìjọ náà lọ́hùn kí ni tó wá báàkì lórí ọ̀rọ̀ mọ́sí aláì tó fi jẹ́ pé àwọn tá a jọ dọ̀gbọ́dọ̀ kan fún sùúrù àti farabalẹ̀ khususan lórí tó ní bá ṣe pẹ̀lẹ́ sí wa ètò jẹ́ tílé ayé wa tá à ń fi ìjọ́dọ̀ darí tí ń já síbi tí ó wù wá ṣe àmọ̀ pé oníkálukú mọ́ bẹ̀ kò sì kan ẹlòmíì pọ̀ ṣùgbọ́n tẹ̀sìn yìí nǹkan lé ń koko o n tí n bá fẹ̀sìn dàrú nù lé wa ní ìjọ́dọ̀ ìjọ́ tíru yìí kọ̀ọ̀kan náà bá wá ẹ̀ pọ̀n lá ń bẹ̀ n tí n bá ṣe fẹ̀sìn tó ṣe nù lé wa níjọba nígbà wọn ẹ̀rọ ọ̀pọ̀n lá ń bẹ̀ bí a ní mina rahman a máa tẹ̀síwájú fìlẹ̀ kútùbà tó kọ́ ọ́dí mẹ́kàn fìlẹ̀ ọmọrin bákìyà alhamdulilayi lẹ́dí تعبدنا بأنواع من العبادات وجعل لكل فرد نفلا لنتقرب به إليه سبحانه وتعالى أحمده وأجلله وأشكر نعمه ظاهرة وباطنة وأشهد أن لا إله إلا هو شهادة من يرد رحمته ويخاف عقابه وأصلي وأسلم على المبعوث رحمة للعالمين نبينا محمد اللهم ربنا صلي وسلم وبارك عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا أما بعد فيا عباد الله أوصيكم ونفسي بتقوى الله هذه وصية ربنا لجميع خلقه بل للثقلين قال الله سبحانه وتسامى يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد أمتنا إن ربنا سبحانه وتعالى جعل لكل فرض نفلا وهذه النوافل دون الفرائض ما الدليل؟ قال الله سبحانه وتعالى في الحديث القدسي هذا الحديث من حديث أبي هريرة
قال رسول الله صلى الله عليه وسلم قال ربنا سبحانه وتعالى وما تقرب إلي عبدي بشيء أحب إلي مما افترضت عليه لا يتقرب أحد من هذه الأمة مهما كان إلى الله سبحانه وتعالى بعمل من الطاعات بشيء من العبادات أحب إلى الله سبحانه وتعالى مما افترض الله سبحانه وتعالى إليه من أراد ربه أن يحبه فليدين على الفرض ولكل فرض نوافل ولكن من أراد الزيادة بعد أن قد تحتم أمر الخير في الأصل بعد أن قد أدى ما عليه من الفرض الذي إذا لم يأتي به فهو آثم وهو يعاقب لا بد له من فعل الفرض قبل النفل قال أهل العلم من شغله الفرض عن النفل فهو معذور ومن شغله النفل عن الفرض فهو مجرور لذلك قال الله تعالى وما تقرب إلي عبدي بشيء أحب إلي مما افترضت عليه فإذا أحببته الحديث أمتنا جعل الله للصيام قبل رمضان من التطوعات لكن على العلم قسم هذا التطوع قسمين مطلقين ومقيد فالمطلق تعريفه أن يصام يوم من دون تعيين لا بعين وهذا بجنب والجنب آخر مقيد وهو أن يصوم المرء يوما بعينه فهذا على ثلاثة أقسام قسم يصام في الأسابيع وقسم يصام في الشهور وقسم يصام في السنوات أما الذي يصام في الشهور الأول في الأسبوع الأول يوم الاثنين ما الدليل؟ دليلنا حديث أبي قتادة الأنصاري رضي الله عنه وأرضاه حين صلى الله عليه وسلم أن صام يوم الاثنين فقال ذاك يوم ولدت فيه وذاك يوم أنزل علي فيه هذا لفظ مسلم رحمه الله تعالى بارك الله لي ولكم في القرآن والسنة ونفعني الله وإياكم بما فيه من الذكر الحكيم أكل ما تسمعون أستغفر الله العظيم لي ولكم فاستغفروه إنه هو الغفور الرحيم الحمد لله رب العالمين وصلاة الله وسلام على أشرف المرسلين نبينا محمد اللهم ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا أما بعد فيا عباد الله اتقوا ربكم في السر والعلن قال الله تعالى يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون أمتنا من أراد أن يصوم يوم الاثنين فدليل على ذلك على أنه صوم تطوع مقيد حديث أبي قتادة الأنصاري أما يوم الخميس فهو يوم الثاني مما يصام مقيدا تطوعا في الأسابيع يوم الاثنين ويوم الخميس بعد يوم الاثنين والدليل على ذلك ما جاء من حديث أبي هريرة رضي الله تعالى عنه رضاه أن رسول الله صلى الله عليه وسلم قال تعرض الأعمال كل اثنين وخميس في رواية تعرض الأعمال يوم الاثنين والخميس فأحب أن يعرض عملي وأنا صائم ولما جاء من حديث أم المؤمنين في السنن سنن الحسن أم المؤمنين عائشة رضي الله تعالى عنها وارضاها الصديقة بنت الصديق رضي الله تعالى عنهم أجمعين قالت كان نبي رسول الله صلى الله عليه وسلم يتحرى صوم يوم الاثنين والخميس أمتنا لا يصام في الأسبوع صوما تطوعا مقيدا إلا يومان فقط يوم الاثنين ويوم الخميس أما بقية الأيام فما حكم كل من هذه الأيام يوم الجمعة هل يسن لنا صوم يوم الجمعة نعم ولا ففي البداية اختصاصه له حكم آخر أما من أراد أن يصوم يوم الجمعة لا بد له أن يصوم يوما قبله أو يوما بعده هذا الذي جاء من حديث أم المؤمنين إحدى أمهات المؤمنين أنها صامت يوم الجمعة دخل عليها رسول الله صلى الله عليه وسلم فقالت أصمت أمس قالت لا قال أتصومين غدا قالت لا فأمرها رسول الله صلى الله عليه وسلم بالإفطار فقال إذن فأفطري
أما من صام قبل الجمعة يوما أي يوم الخميس لو أن يصوم يوم الجمعة ومن أراد أن يصوم بعد الجمعة أي سبت لو ذلك أما اختصاصه بالصوم فهذا شيء مكروه لماذا؟ لأن لنا ثلاثة أيام للعيد أيام العيد ثلاثة فيومان لا يأتيان إلا مرة مرة في كل سنة عيد الأضحى وعيد الفطر ويوم يتكرر في كل أسبوع وهو يوم الجمعة إذن فرخص بنوع ما الدين الشرعي في صوم يوم الجمعة فمن اختص يوم الجمعة ومن أفرد يوم الجمعة بالصوم فإن عمله هذا مكروه وليس بحرام أما يوم السبت فعليه أحكام خاصة وتنفس أهل العلم في حكمه ومن هنا تستأنف الخطبة في الجمعة القادمة إن كان في العمر بقية فنسأل الله الرحمن أن يجعلنا وإياكم ممن يستمعون القول فيتبعون أحسن اللهم ربنا عز لسمع المسلمين اللهم ربنا عز لسمع المسلمين اللهم ربنا عز لسمع المسلمين ودمر أعداك أداء الدين اللهم ربنا دمر أعداك أداء الدين اللهم ربنا ردنا إليك ردا جميلا اللهم ربنا وفقنا لما تحب وترضى اللهم ربنا أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا ومن عذاب الآخرة اللهم ربنا لا تحرمنا خير ما عندك بشر ما عندنا اللهم انصر ولاة أمورنا اللهم سدد رميهم وردهم إلى أحكامك يا رب العالمين وخذ زمام هذه الدولة مستقبلا لعبادك المؤمنين يا أجود الأجودين أمة الإسلام واعلموا أن ربكم سبحانه وتعالى أمركم بأمر بدأ فيه بنفسه وثنى بملائكته وثلث بكم قال الله سبحانه وتسامى إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صلوا على نبيكم الصادق المصدوق القائل في مقولة صحيحة ثابتة من نسي الصلاة علي خطئ طريق الجنة اللهم ربنا صلي وسلم وبارك على هذا النبي الكريم خاتم الأنبياء خليل الرحمن اللهم ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا استووا واعتدلوا سدوا الخلل ساووا بالمناكب استووا واعتدلوا Come by the door. It gets. Stow. Allahu Akbar. Alhamdulillahi Rabbil Alameen. Ar-Rahman Ar-Rahim. ملك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين أفرأيت الذي كفر بآياتنا وقال لأوتين مالا وولدا أطلع الغيب أم اتخذ عند الرحمن عهدا كلا سنكتب ما يقول ونمد له من العذاب مدا ونرث ما يقول وياتينا فردا واتخذوا من دون الله آلهة ليكونوا لهم عزا
كلا سيكفرون بعبادتهم ويكونون عليهم ضدا ألم تر أنا أرسلنا الشياطين على الكافرين تؤزهم أزا فلا تعجل عليهم إنما نعد لهم عدا يوم نحمد يوم نحشر المتقين إلى الرحمن وفدا ونسوق المجرمين إلى جهنم وردا لا يملكون الشفاعة إلا من اتخذ عند الرحمن عهدا وقالوا اتخذ الرحمن ولدا لقد جئتم شيئا إدا تكاد السماوات يتفطرن منه وتنشق الأرض وتخر الجبال هدا أن دعوا للرحمن ولدا وما ينبغي للرحمن أن يتخذ ولدا إن كل من في السماوات والأرض إلا آتي الرحمن عبدا لقد أحصاهم وعدهم عدا وكلهم آتيه يوم القيامة فردا الله أكبر سمع الله لمن حمده الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الحمد لله رب العالمين الرحمن الرحيم ملك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين إن الذين آمنوا وعملوا الصالحات سيجعل لهم الرحمن ودا فإنما يسرناه بلسانك لتبشر به المتقين وتنذر به قوما لدا وكم أهلكنا قبلهم من قرن هم أحسن وكم أهلكنا قبلهم من قرن هم أشد منهم هم أحسن منهم فإن الذين آمنوا وعملوا الصالحات سيجعل لهم الرحمن ودا فإنما يسرناه بلسانك لتبشر به المتقين وتنذر به قوما لدا
وكم أهلكنا قبلهم من قرن هل تحس منهم من أحد أو تسمع لهم ركزا. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.